Praise the Lord Jesus. Amen. Ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi lónìí. Àkọlé ọ̀rọ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Béèyàn gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, kò ní kó mọ́ ní ìpọ́njú, kò ní kó mọ́ ní ìṣòro. Ìjẹ́ èèyàn bá ti gba Jésù lólúwa àti olùgbàlà báyìí, ìjọ ni kó ti mọ̀ pé ìṣòro ti dé, ogun ti dé. Torí Èṣù kò fẹ́nikẹ́ni tó gba Jésù. Èṣù ètì ẹnikẹ́ni tó bá gba Jésù. Nítorí bó ti mọ̀ pé nínú Jésù ni ìyè wà, ní ìgbàlà wà. Jésù ní ọ̀nà,